So, ẹlẹ́karùn-ún, òun ni wọ́n ń pè ní doggy. Ṣé rí doggy yẹn is the best fún olóyún? Yes, it's one of the best sexual position. Àmọ́ fún olóyún, doggy is the best because that is the only time tí olóyún máa lè doríkodò. Ẹ mọ̀ pé bí wọ́n ṣe máa ń bọ́n ṣe lóyún yẹn, gbogbo ẹ̀gbẹ́ máa ma fà wọ́n, àyà máa ma fà wọ́n. But tí wọ́n bá ráyè doríkodò, ó máa ń jẹ́ kí ara tù wọ́n díẹ̀. Òun náà fi máa ń sọ pé swimming is the best exercise fún olóyún because time tí olóyún bá ń swim, time tí wọ́n bá ń swim lọ́wọ́, oyún máa lè doríkodò, tí wọ́n máa free, tí wọ́n máa lè dùbúlẹ̀ láì bẹ̀rù kí yẹn. Òun ni wọ́n máa lè dùbúlẹ̀, ni wọ́n máa lè doríkodò. Táyà wọn ò ní já wí pé ṣé mi ní ṣe léṣe, ṣé ikùn mi ò ní gbá nǹkankan. So, bó ṣe rí fún doggy náà nìyẹn. Doggy yẹn ló make sense jù fún olóyún. Òun ló make sense because time yẹn ni wọ́n máa lè doríkodò, ni wọ́n máa lè ṣe tó dẹ̀ máa slide in slide out. Tí wọ́n bá dẹ̀ fi ẹ̀rọ sí tí wọn wà too rough about it. So, doggy is one of the best fún olóyún. Then a tún ní ìmíì, leapfrog. Leapfrog yẹn náà bí doggy náà lòun náà ṣe rí bó ṣe ti gbọ́ frog yẹn. So, ó dà leapfrog yẹn is also one of the best. Òun ló jẹ́ kó jẹ́ pé mo fi òun àti doggy sí last because doggy, leapfrog, they are one of the best. Ó tún ní kan náà, hot seat. Hot seat is also one of the best. The hot seat yẹn kò tiẹ̀ ní stress. Fún leapfrog, ẹ máa, àtọkùnrin àti obìnrin, wọ́n jọ máa kneel down. Ṣòye yín. So, obìnrin ẹ máa kọ̀yìn sí ọkùnrin, wọ́n jọ máa kúnlẹ̀ ni. So, àtẹ̀yìn ló ti máa ma fún un. Ìyẹn náà fẹ́ para, ó fẹ́ fara pẹ́ doggy. Ṣòye yín, orí kúnlẹ̀, òun náà ni ìyẹn wà. Then, a tún wá ní ìmíì, ìyẹn hot seat. Ó dà kó mo ti dárúkọ hot seat lẹ́kọ̀ọ́. Ṣé rí hot seat yẹn, ọkùnrin yẹn máa jókòó sórí chair, obìnrin yẹn máa wá jókòó sórí chair. Ìyẹn ló simple jù láti fi simple. Wọ́n dẹ̀ máa ma ṣe gbogbo àwọn nǹkan tó kù. Pé kó fún ọmú ẹ̀, kó fara, kó fọwọ́ rò ó, kó fọwọ́ pálára, kó máa kiss ẹ̀ ní gbogbo ọ̀hún, gbogbo orí ẹ̀ mọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. So, obìnrin yẹn ló máa ń wà in charge níbi tí hot seat yẹn. Ó máa fi ìdí rí ẹ mọ̀. Wọ́n máa ń pè é, èèyàn lè pè é ní bóyá oní odò. The last but not the least, òun ni fún àwa obìnrin. Obìnrin ló wà in charge when it comes to this one. Òun ló máa ń pè ní goddess. Obìnrin yẹn ló máa wà lókè. Ó máa nà án, ó máa nà án tán sórí bẹ́ẹ̀. Obìnrin yẹn ló máa wà lókè. Ó máa jókòó lórí ọmọ yẹn. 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 So, eléyìí ó wà fún àwọn obìnrin láti take